72 hours. Oye ba mi pariwo e soke. 72 hours prayer and prophetic encounter. Fresh Apostolic Church Testifier Global Atlanta AKA Ijo Iwolerikan Award wa Ogbele Ikale. Ibe gogo lo ti gogo eniyan lati wa jo gbo wa dura soke. Nibi te ti pade iranse Olorun to gbe to Ikale. Prophet Ebenezer Akiyele to je zona superintendent Southwest Austin Zone. T the bone shall rise again. Odo meta ototo ni pade adura yo fi waye. Bere lati ojo kejilelogun osu keta. Iyi ni March 22 23 ati 24. Ni pade adura yo ma fi daran iran. Starting time 9 a.m. to 12 noon. 3 p.m. to 6 p.m. and 10 p.m. to 3 a.m. Ni ojo akoko ti se 22 to ba tun 2023 ha tun pade 9 a.m. to 12 noon 3 p.m. to 6 p.m. and 10 p.m. to 3 a.m. on the 24th of March ta kase tu ile gogogo ni pa banbali ti e to bere latago meso aro ta si pari le ni ago 12 osan 9 a.m. to 12 noon igbadi aduro yo waye ni 52A Fraborn Road SW Atlanta GA30331 best le tun le pade wa live on Twitter Facebook and on Instagram the Lord is good